káàbọ̀ sábàlá ìròyìn lórí ètò wa Agogo Ayo. Orúkọ tèmi ni Olúwaṣèyí Ògúnlẹ̀yẹ. Ẹ kọ́kọ́ gbọ́ kókó inú ìròyìn fún tòní. Mi ò nílò irinṣẹ́ ìbálòpọ̀ kankan, mo ní àwọn ọkùnrin tó dúró re. Chika Agatha ló sọ bẹ́ẹ̀. Ìgbéyàwó mi ò tíì túká, Eliogu. Woli dáná sun ọmọ rẹ̀ obìnrin. Ẹ wá nǹkan fìdílé ká gbádùn ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Kò sí àní-àní wípé òṣèrébìnrin iléeṣẹ́ Nollywood kan tó ṣẹ̀ṣẹ̀ ń gòkè àgbà, Chika Agatha, ti ń la ọ̀nà fúnra rẹ̀ ní gbogbo ọ̀nà pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn itú tó ń pa lọ́wọ́lọ́wọ́. Òṣèrébìnrin tó kópa nínú eré Sex on the Beach àti Sons of Zebedee tó sì fẹ́ràn kó máa ṣe àfihàn àwọn àwòrán tó kó gbogbo ẹ̀yà ara rẹ̀ síta láti lè lókìkí náà tó ti wá fi ọba lé ìwà ìkóra ẹni níjàánu rẹ̀ báyìí, kò sì bìkítà ẹni tí ìwà náà lè taba. Nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣe lẹ́nu lọ́lọ́ yìí, níbi tí wọ́n ti béèrè lọ́wọ́ rẹ̀ bóyá ó lè fi irinṣẹ́ ìbálòpọ̀ dá ara rẹ̀ lárayá, Chika sọ wípé kò sí ohun tóun fẹ́ fi irú irinṣẹ́ bẹ́ẹ̀ ṣe o, nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin tó dúró re ló wà lóde. Ó ní ó ṣeé ṣe káwọn ẹlòmíràn máa lo irú irinṣẹ́ bẹ́ẹ̀, ṣùgbọ́n gbogbo àwọn ọkùnrin orílẹ̀-èdè Nàìjíríà ló mọ eré ṣe dáadáa, òun ò sì lè dábàá láti lo irinṣẹ́ kankan. Nígbà tó ń fèsì sí bóyá ó lè gba kẹ́nikẹ́ni sanwó fún ìbálòpọ̀, ó fi ìdí rẹ̀ múlẹ̀ wípé òun ò lè gba owó fún ìbálòpọ̀ rárá, àti pé kàkà kóun máa fò látòrí ibùsùn kan sómìíràn pẹ̀lú oríṣiríṣi àwọn ènìyàn tóun ò mọ̀, òun ò kúkú sátọ ẹni tóun mọ̀ tó súnmọ́ òun tàbí ẹni yòówù tóun lè fi ara òun fún. Ikọ̀ òṣèrébìnrin Nollywood tó ti di olórin ní Eliogu ti ń sa ipá láti fi òpin sí ẹnu sọ̀rọ̀ wípé ìgbéyàwó rẹ̀ pẹ̀lú oníṣòwò kan nílùú Switzerland ti forí sọgi tó sì mú kí ó padà sórílẹ̀-èdè Nàìjíríà. Òṣèrébìnrin náà tí àhesọ mìíràn jẹ jáde nípa rẹ̀ wípé ó ń bá alákòóso orin kan ṣe wọléwọ̀de lọ́dún tó kọjá nígbà tó bẹ̀rẹ̀ iṣẹ́ orin rẹ̀ náà sọ èyí di mímọ̀ nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣe pẹ̀lú àwọn oníròyìn lẹ́nu lọ́lọ́ yìí. Ó sì fi ìdí rẹ̀ múlẹ̀ wípé kò sí òtítọ́ nínú pé ìgbéyàwó òun forí sọgi rárá, ó kàn jẹ́ pé òun àti ọkọ òun ní èdè àìyedè kan lọ́wọ́ nípa iṣẹ́ òun àti pinnu òun láti padà sórílẹ̀-èdè Nàìjíríà nìkan bíi ọdún 2 sẹ́yìn ni. Èèmọ̀ mi ò ríru eléyìí rí lọ́rọ̀ wòlíì obìnrin Bọ́sẹ̀ Olúwọlé tó dáná sun ọmọ rẹ̀ obìnrin tó jẹ́ ọmọ ọdún 9 tó sì fi ìdí rẹ̀ múlẹ̀ wípé Ọlọ́run ló fún òun ní àṣẹ láti ṣe é. Bọ́sẹ̀ tó jẹ́ wòlíì àgbà níjọ Celestial Church of Christ tó wà ní Ẹ̀pẹ́ ìpínlẹ̀ Èkó sọ fún àwọn ọlọ́pàá nílùú Èkó wípé ẹ̀mí àjẹ́ wà nínú ọmọ náà àti wípé Ọlọ́run sọ fún òun láti dáná sun kóun lè bá gba ẹ̀mí àjẹ́ yìí kúrò lára rẹ̀. Eléyìí ló sì mú kí òun da epo kerosene lé lórí tóun sì dáná sun. Bó tilẹ̀ jẹ́ wípé ọmọ náà ṣẹ́gun ikú òjijì látọwọ́ ìyá rẹ̀, níṣe ló ń kérora lọ́wọ́ nílé ìwòsàn kan nílùú Èkó tí ìyá rẹ̀ sì ń rẹjú látìmọ́lé ọlọ́pàá lọ́wọ́lọ́wọ́. Èyí ni òpin ìròyìn fún tòní, ẹ tún gbọ́ kókó inú rẹ̀ lẹ́ẹ̀kan sí i. Mi ò nílò irinṣẹ́ ìbálòpọ̀ kankan, mo ní àwọn ọkùnrin tó dúró re. Chika Agatha ló sọ bẹ́ẹ̀. Ìgbéyàwó mi ò tíì túká, Eliogu. Woli dáná sun ọmọ rẹ̀ obìnrin. Àwa ìjùbà lọ lórí abala ìròyìn lórí ètò wa Agogo Ayo fún tòní. Lẹ́ẹ̀kan sí èmi ni Olúwaṣèyí Ògúnlẹ̀yẹ. Ètò ṣì ń tẹ̀síwájú, ẹ máa bá